ẹ wò wàhálà yà so ẹ tún káàbọ̀ padà sórí ìkànnì yìí Gist Entertainment TV. wàhálà tó wà láàrin Kẹ́mi Olunloye àti Iyabo Òjó Esãbød àti Priscilla òun ló mà ti ń kẹgbòlà bí iná yẹ. àwọn àṣírí tí Kẹ́mi Olunloye tó tún tú nípa Iyabo Òjó yìí mà tún ṣe hẹ̀hẹ̀ ó tún ṣe hẹ̀rìmọ̀ púpọ̀ o. ẹnu tèmi kọ́ òun lẹ́ẹ̀tì gbọ́ o. ẹ ṣàkàn bá bẹ́ẹ̀ mi subscribe sórí channel yìí, ẹ bá ń like ẹ bá ń pín kó délé kó dóko. ẹ má wàá gbàgbé ẹ rí i dájú pé ẹ drop comment yín sábẹ́ comment section fídíò yìí. gbogbo ohun tí Olunloye tó ń wí yìí ṣe lóòótọ́ ni àbírọ́, abó lè rí bẹ́ẹ̀ àbí kò lè rí bẹ́ẹ̀, ẹ máa drop ẹ̀ sábẹ́ comment section fídíò yìí. ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Jẹun without social media, ibo lo ti ń jẹun. How do you eat without social media? If there was no social media, were you not screwing and having sex with people? You are doing porn movies in Republic of Benin, Kutonu, to get into Nollywood. 5 movies lower into. Don't do any movie. Or what turn into? They raped me 5 times. The same thing my father did. He twisted my own sexual assault at the riots and changed it to Kemi always accuses me of sexually abusing her. Ó wá jẹ́ káwọn èèyàn gbé yẹn kiri internet. Tòkunbọ̀ náà ṣe fídíò bàbá ẹ̀ fún lóyún bímọ impregnate gbogbo lies. Ó mọ̀ pé Tòkunbọ̀ apologize to me on live video. QT Juice gbogbo wọn she knack her father. Wake up, Iyabo Òjó. If I finish you, don't turn me into Lizzie o, because I will destroy you. I will destroy your children. Okay? If you want to enter my children, I will destroy you. Lẹ́yìn tí gbogbo owó mi lọ tán, ẹ fẹ́ bá Kẹ́mi talk jẹ́ bẹ́ẹ̀ ṣe bá HNN Africa jẹ́, èmi wá pè é. Ṣé mo ní anything láti ṣe pẹ̀lú Iyabo láti 2019 to 2022? I didn't talk to you. You are never my friend. Kéèsì bí omi ló cause gbogbo ẹ̀. At the end of the day, mo bí ẹ fún 100k owó oúnjẹ. Nu video ẹ, you called it owó drugs. Which drugs? I wasn't on any medicine. Okay? The only thing I take is an inhaler for my asthma. I needed money for food because I had no money. It destroyed business me. Hey, she surrendered to vindicate me with your money case. Did I not tweet it in 2022? And your man, Bobo. I will finish you, so shut up now and don't do anything about me. In Nigeria. Father's Day, 15th of June, 2025. Motivo video Motivo live video. You are not really saying anything. You are ranting. You are ranting and you're rambling, okay? Me or decipher any nonsense to so like you said, the only thing if you dwell on the age, and age is just a number. How old are you? 44, 45? What you do with governors in Lagos State? She and what they call Ondo àti Sanwo-Olu. Nígbà tó Ondo Sanwo-Olu tó lọ endorse Peter Obi àti Labour Party. Oni Sanwo-Olu ṣe hit pẹ̀lú taxes tó jẹ. Tell Nigerians, do you fuck governors or not? Mama Badja. You don't step on the toes of an investigative journalist. Muti retire, but your life is in my hands. Sure, you don't keep back pay what send me to prison. Emi o mental suffer will send me to prison. Don't try to cover stuff up. You and I know that you didn't send me to prison. Kennedy Okoko and Ibiomi arrested me and Ibiomi's lawyers. They are the ones that sent me to prison. So ma twist oronye because ibi toronye wa ni ma fi láyé àwọn tó wo video. You kept me in prison. Iyabo, mo ti ṣe documentary upon documentary. Did you collect up to 10 million from Kennedy Okoko? Yes or no? Just answer the question. Did you see the article about Charlie Boy, Deji Adeyanju, Sahara Reporters, Premium Times? Did you see all the articles asking why I was still in the prison after I've been given bail? Kennedy wanted to keep me in the prison longer. He told me he confessed. He even tried to assassinate me 3 times. He begged me for forgiveness. He was what drew on so. Sheko fún ẹ lówó. Ito yẹ kó gbénu ẹ dákẹ́ Iyabo. Instead, ó lọ ń boast nígbà tí Mohbad. September 2023, I will send you back to prison. Ìyẹn ló bí ọlọ́pàá yẹn nu. Ọmọ ọlọ́pàá tó máa ń wọ dark glasses tó máa ń tẹ̀lé Kennedy kiri. Olówó àyàwó sí ẹ, ó ti pè mí. Olówó àyàwó sí ẹ, you got up to 10 million in my head. Wá rò pé máa fi ẹlẹ̀. I will never leave you forever. Iyabo, did you not beg me September 2019 that you are sorry about what Bemini Adebola, your PA did, sending me a fake letter? And on this video, I will tell everybody who wrote that letter.
Because according to Lizzie Anjorin and Gbemini Adegbola's sibling, one is Toyin Abraham ló kọ letter to Gbemi lọ sí prison. Toyin, ṣé mo confront her about that letter? Òun bá Mercy Aigbe ń kígbe ní 2017 pé Toyin ìwọ ló dalé mi rú. Òun bá everybody jà ní industry Toyin. Ṣé ìwọ ló kọ letter yẹn ṣe bí mo bí ẹ Toyin? This is stuff I saved from my book, but I'm saying it for everybody now. Mo kàn wò wá tí Iyabo ní Toyin. 10 Gallivants kiri, wedding this, wedding that, Auntie Sabi, Auntie Shele. If Iyabo really knew who you were. Yomi Fabiyi was also in the meeting. We had a meeting. Dolapo Badmos, Esãbød was on the meeting, and I'm the only one that has the audio of that meeting, and I will post it. I was going to put it on my audio book. I will post all this stuff because nobody knows tomorrow. A meeting about finishing your fight, Toyin, with Lizzie. Èmi ni mo parí ìjà yẹn láàrin yín. Ṣé bí mo bẹ sọ̀rọ̀ mo pè ní 2019. Dolapo Badmos ọlọ́pàá. Nígbà tí wọ́n fún Lizzie ní threat pé wọ́n máa pa òun àtọmọ ẹ̀. I got involved. Yomi was in the call. It was a WhatsApp call with almost 7 people. And I asked a question before the call started. I'm recording. I'm a journalist. Is everybody okay with that? Everybody said they were okay. Oh, I know I phone me now. The fact that Toyin collector, let it destroy Iyabo. Okay? You need to know that now. But we're going to Jota. Now we're going to Jore. This is Nollywood for you. And you let buy me jet. And you let take down HNN Africa. I had a world news platform that was $5 million worth. Somebody wrote on my page today, what happened to HNN Africa? We missed it too. And it was big. And you let die me jet. So come on, Beno, share okay, Iyabo, come say I want me or told me. I have a child who's autistic, my oldest. My second child has been missing for close to 22 years. He left his father's house because of a fight over there with his stepmother. I don't know where my second child is. Kayode, my third child, is struggling in America, and he wrote about his struggles and how he blamed my mom and dad, his grandparents. Why Beno, she's okay. You will share Mali. Yabojo. Why Beno, it's okay. On se pas on me o toju mi. She want dynamics and want me. She collect us some me come. So ni ko wa gbowo ogun lowo e. To blast like that. My son took you down in one single tweet. Wadi by ọ̀rọ̀ money, gbogbo yín ṣépè, en bú mi, en threat mi, en post phone number mi. En post address mi online. Wadi ton àti gbogbo yín adame, yẹn ti kú dànù anyway. Gba te wá ṣe gbogbo ẹ̀ tán, ìyá ọ̀rọ̀ money jókòó, ó ń ṣépè fún gbogbo àwọn tó wà responsible fún ikú ọmọ òun. Láì mọ̀ pé ó ń ṣépè fún rẹ̀. Ìyá bàbá gbé rẹ̀ ṣépè o, because gbogbo nǹkan tó ń sọ, ó máa ṣẹlẹ̀ sí ẹ. Ọmọ ẹ̀ Priscilla, ó sì máa bí ọmọ tó wà autistic. Esãbød wá débẹ̀, ó ń ṣe third party fight. Ìwọ yẹn wá jẹ́ Israel, Iran àti Yemen àbí. Ẹ ń ṣe third party fight. Àbí Mercy, Regina àti Angela. We want to get into that. Face me. And I'm glad you did the video today to face me. Don't use Esãbød because I will expose and I destroy all of you. So far, I'm fans of Iyabo. Gbogbo tó ń ṣe video kiri. Ipe baba Olunloye pay me sue. O father mommy. Tell them that was all Esãbød stuff in 2016. She has already apologized. Okay, and I've already told my story. But mo tell you, come and see your loju, o temi loju. Mo ti sọ story mi. My father did not have sex with me. My father twisted the whole story so I don't expose the fact that I was sexually abused by over 20 men, molested in the middle of a riot that claimed my brother's brain. And your mind, your lori brukute more, the worst of anything. And do gbogbo governors and do gbogbo politicians and she businesses o shikiri. Gbogbo yin mo ma expose. Mi ò hide níbi kankan Nigeria o. Mi ò sí in Ghana o. Mi ò sí in Canada o. Mi ò sí in America o. Mi ò dẹ̀ sí UK. Ìkọ̀kan nu yín ò lè mọ bí tí mo wà. 3 years mo ti kúrò Nigeria. Mo ní mo kúrò Nigeria New Year's Day, right? 2023. December 2022 mo kúrò Nigeria. So listen up, Iyabo. Tell all your third-party fighters to stop. Because if they stop, then I will stop. But everything, to sọ pé mo wish ló máa ṣẹlẹ̀ sáwọn ọmọ mi. Ọmọ mi continue autism already, but ó máa bí ọmọ tó wà autistic. Priscilla ti Festus máa bí ọmọ tó wà autistic. So ẹ mọ nǹkan tí mo go through. Parents of autistic children, Nigerian parents, like these American ones, many of them have contacted me. It's not something you play with. You wá ló ń hire Tokunbo Abọ́dẹ̀yìn láti máa sọ̀rọ̀ on your behalf. Ó ń ṣe èrè ni.
Your life is not perfect. Okay? Do you know about my parents? Do you know what kind of people they are? Do you know what they did to me? The hashtag is there. Kemi Talks Live. Receipts everywhere. Once in our parents, our parents here. Don't ever lie, Iyabo. Olori buruku ni e. Bumi fetuga iya e. Mama dada ni mama yen. Àwọn èèyàn ló sacrifice e. Gba tí gbogbo Nigerian papers ti wá gbé tán sí, ó wá decide láti ṣe video. Ntoro mo kon ma fi e ṣe content. Meanwhile, ìwọ rò pé mi fi wo ṣe content. Kí la ṣe lórí social media? Without social media, kí ni content? Bó la tin jẹun. Without social media, bó lo tin jẹun. How do you eat without social media? If there was no social media, were you not screwing and having sex with people? You are doing porn movies in Republic. Without social media, bó lo tin jẹun. How do you eat without social media? If there was no social media, were you not screwing and having sex with people? You are doing porn movies in Republic of Benin, Kutonu, to get into Nollywood. 5 movies lower into. Don't do any movie. Or what turn into? They raped me 5 times. The same thing my father did. He twisted my own sexual assault at the riots and changed it to Kemi always accuses me of sexually abusing her. Ó wá jẹ́ káwọn èèyàn gbé yẹn kiri internet. Tòkunbọ̀ náà ṣe fídíò bàbá ẹ̀ fún lóyún bímọ impregnate gbogbo lies. Ó mọ̀ pé Tòkunbọ̀ apologize to me on live video. QT Jews gbogbo wọn she knack her father. Wake up, Iyabo Ojo. If I finish you, don't turn me into Lizzie, because I will destroy you. I will destroy your children. Okay? If you want to enter my children, I will destroy you. Lẹ́yìn tí gbogbo owó mi lọ tán, ẹ fẹ́ bá Kemi Talks jẹ́ bẹ́ẹ̀ ṣe bá HNN Africa jẹ́. Èmi wá pè é. Ṣé mo ní anything láti ṣe pẹ̀lú Iyabo láti 2019 to 2022? I didn't talk to you. You are never my friend. Kéèsì bí omi ló cause gbogbo ẹ̀. At the end of the day, mo bí ẹ fún 100k owó oúnjẹ. No video you called it drugs. Which drugs? I wasn't on any medicine. Okay, the only thing I take is an inhaler for my asthma. I needed money for food because I had no money. It destroyed business me. Hey, she surrendered to vindicate me with your money case. Did I not tweet it in 2022? And your man, Bobo. I will finish you, so shut up now and don't do anything about me.